ṣeṣe láàrin oṣù kan wọ́n ní ṣe àwọn ọmọ tí ò lọ sí school láti oṣù June ṣáwọn lọ fi gbé alàgbà àwọn àtàwọn òṣìṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí mo sọ fún yín àjọ ń sọ̀rọ̀ láàrin ara wa tí ọ̀rọ̀ wa bá yẹra wa tába wá ní òkè o wọ́n ní àwọn pé àwọn fẹ́ padà sẹ́nu iṣẹ́ o àwa la fẹ́ sanwó alàgbà ṣé owó tá a bá sọ fún wọn ṣé owó June tí wọn ṣiṣẹ́ ni àbówó ti January tó ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ tá a ti sàn alàgbà ṣọ́rọ̀ mi ń yé yìí ṣé rí gbogbo nǹkan tó wá sọ ń bì yẹn ọ̀rọ̀ òye wọn. Ibo ni wọ́n wá ti rí ìwé àwọn bí wọ́n ṣe ń kà á tí wọ́n ṣe ń kà á. Ọmọ mi mò ń sọ pé ó wá dàbí pé lára àwọn gan-an tí wọ́n ń bá wa ṣèpàdé pé ó ní bó ṣe jẹ́ láàrin wọn àwọn lọ ń ṣiṣẹ́ fún. Ìyẹn ti dájú báyìí ó dẹ̀ dùn wá ìdí tó fi dùn wá ni pé ní àárín àwa àti labour. Àwọn labour leaders wa ó yẹ kí understanding kó wà láàrin wa nígbà tá a bá fún wọn ní ìwé bí a ṣe ń náwó kì í ṣe pé nírètí pé a dẹ̀ sọ fún wa ní secret ni ṣùgbọ́n ó dájú pé wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn wọ́n ti gbé jáde nǹkan tíjọba ń ṣe kì í ṣe nǹkan tó jẹ́ pé ń kọ́ pé gbogbo àgbáyé ló máa ṣó ti yé ṣe gbogbo ẹ̀ náà máa gbọ́ so ó yà wá lẹ́nu ó jẹ́ kàyéfì fún wa bí ìwé yẹn ṣe jáde bí ìwé yẹn ó jẹ́ kí n bèrè lọ́wọ́ alàgbà ayọ̀ fàdákà kí ẹ bí tó tún padà sọ́dọ̀ yìí ìwé ta ló jáde tí a ní àwọn àṣírí kan wà tí ó yẹ kí ó jáde ṣe bí a rántí pé there is freedom of information something lórí ètò ìròyìn. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ fi nǹkan pamọ́ fáwọn òṣìṣẹ́ ni tẹ̀sẹ̀ wá tu síta báyìí torí pé mo rí pé kò sí owó tí wọ state tí ò yẹ káwọn òṣìṣẹ́ ó mọ̀ nípa torí àwọn náà ni ó ṣiṣẹ́ lórí ìwé o àwọn náà ni ó gbé jáde báwo ló ṣe wá jẹ́ pé àwọn kan ẹ wá fi pamọ́ fáwọn òṣìṣẹ́ tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ wá ń gbé jáde fún wa ní ẹ̀sìn. Ẹ ṣe olóòtú kì í ṣe pé ìjọba fi nǹkan kan pamọ́ fáwọn òṣìṣẹ́ nǹkan tí commissioner of finance wa ń sọ òun ni pé wọ́n jọ ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ìwé wà lọ́wọ́ ìjọba ó wà lọ́gbẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ wọn á gbé fún ẹgbẹ́ apc nǹkan tó yà wọ́n lẹ́nu pé ọ̀nà owó ní ìwé tó wà lọ́wọ́ wa pé ìdánwò àwọn apc ṣé àwọn apc làwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ń bá ṣiṣẹ́ pọ̀ ni àbí ìjọba ìpínlẹ̀ Ondo nǹkan tó yà wọ́n lẹ́nu kì í ṣe pé bí wọ́n sọ pé ìwé yẹn pé kò ṣe tí ò bá ní jẹ́ kí àwọn tó bá yẹ pé kò wà fẹ́ káwọn aráàlú mọ̀ wọn ní gbé jáde wọn ní fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nǹkan tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ béèrè ni pé wọ́n béèrè lọ́wọ́ ìjọba pé àwọn owó tó wà ńlẹ̀ tẹ́sán pọ̀ wà ńlẹ̀ àwọn expedition wo ni ìjọba ti ṣe lórí rẹ̀ àwọn bí commissioner of finance ṣe sọ owó tí wọ́n san kì í ṣe owó may owó gbèsè tó ti wà ńlẹ̀ ni tí gọ́ọ̀mẹ̀tì bá fẹ́ sanwó kì í pé tí gọ́ọ̀mẹ̀tì bá fẹ́ sanwó kì í jọjọ́ wọn fẹ́ ṣe ọjọ́ tí wọ́n fẹ́ ṣe túbọ̀ lọ́fọ́ ókè má gbà nígbà nǹkan tó ń gbà tí wọ́n yẹn bá lọ́wọ́ tán náà ṣe àmú bíìlì tí wọ́n ná tí wọ́n ṣe wà mú wá tí gọ́ọ̀mẹ̀tì máa process ẹ̀ so kì í ṣe owó tí wọ́n ná fún ṣọ́tú buses kì í ṣe owó oṣù karùn-ún kì í ṣe owó oṣù ẹni kì í ṣe olùpá àwọn ara yín wa ara wa náà ni àwọn apc náà tẹ́ ń sọ yìí àwọn ọmọ ẹgbẹ́ apc ara wa ni wọn òmìnira àti rírò ìgbà sì ń bẹ̀. Nǹkan tí a bá wà lọ́wọ́ nǹkan tí a sọ pé tí àwọn ẹgbẹ́ alátakò nípínlẹ̀ Ondo tó ń bá nídìí information yẹn ó níbi tó ti ń gba information wọn á lọ síbi tó ti ń gba information wọn á béèrè wọn dẹ̀ fún wọn eléyìí tí commissioner for finance sọ ni pé èmi àti yín àjọṣepàdé pọ̀ ń báyìí àdẹ̀jọ ní àgbẹ̀mọ̀ pé kàtà fẹ́ ṣe léè kádó déta ẹ̀ ti fún ẹlòmíì kì í ṣe ìkẹtọ́ sọ ni wọn sọ pé ìwé tí owó ìjọba pọ̀ máa pé secret wà mẹ́ kò sí any secret tó wà ní ọ̀rọ̀ owó ìjọba but ọ̀rọ̀ tí àjọ sọ pẹ̀lú àwọn òṣìṣẹ́ pé ókè nǹkan báyìí ní oṣù january o oṣù fẹba àwọn gbèsè tá a jẹrẹ lé àwọn tí a lè san bẹẹ lè yí o nǹkan tó wọlé ni wọn tó wá gbé bí wọn sọ pé tọ ẹ ṣeun gẹgẹ bí alákòóso fẹtọ.